Onile yo e karo e kasa e ku asale e ka lele yi gege bi asa olorin ani fele fele laye gba eni ore da ko ma fi se binu oruko mi ni Lukmon Omaye adari baba ogbon omo odo agba ilé ayé òkú kúrò ní bó ṣe wà ayé kì í ṣogun ọmọ aráyé ni wọn sọra wọn dogun nínú ayé ẹ gbọ́ bí mo ṣe wí ilé ayé kì í ṣogun o àwọn ọmọ aráyé ni wọn sọra wọn dogun nínú ayé níjọ tí ọlọ́run ọba mi ti dáyé níbi òun ti ń yọ ní yọ o níbi òun sì ti ń wọ̀ ní wọ̀ ojú ọ̀rọ̀ láti inú ilẹ̀ lọ sámárì àti sámàlòjó ti ràn wá lẹ̀ ẹ̀rí pé bọ́lọ́hùn sí dáyé náà lọ wà ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dá adámọ̀ta wà nínú ayé àbálá sọra wa dógún nínú ayé. Ní ayé àtijọ́ kìí ṣe pé ò sírú bẹ́ẹ̀ o àmọ́ kọ̀ wọ́pọ̀ péréte lọ́nà tí ń gbà wáyé àmọ́ láyé òde òní ọjà wàràwàrà ní kálukú ná àwọn èèyàn ò dúró de kíkádàrá àwọn sọ̀rọ̀ àkọsẹ̀jẹ ayé wọn tí wọ́n gbé wá sáyé wọn ò dúró de kọ́ sọ̀rọ̀ sókè mọ́ wọ́n lọ rin ọ̀nà ẹ̀bùrú òun lójú wà lọ́ọ̀pọ̀ gbogbo ayé kọ́ ní òfìsì ògùn owó ọ̀rẹ́ mi bíra rẹ wo ẹni tó ní kọ lọ wọ egun òkú wá ẹni tó ní kọ lọ gérí òkú òkúta lọ gérí rẹ òkúta jẹ gbèsè kó tó kú òtún á lọ gérí rẹ wọn láwọn òfìsì sí ọlà fún ọ àmọ pé ń gbèsè ó di púpọ ẹni tó kú fẹ lórí rẹ gbèsè lọjẹ tó kú abẹni ọfẹ lo egun rẹ tọjẹ pé àrùn kò gbóògùn lọpàá ọwọ àtọ á ṣe wọn fi ṣoògùn fún ọ bẹyẹ ọsẹ ni wọn gun mọ àbí wọn jo wọn ní kọ ọmọ ìfọkọmọ wèrè ó di púpọ àbí òní di púpọ wèrè ó di púpọ ọrẹ mi kọdìgbà tí ẹ bá ṣoògùn owó kó tó soríire o tí kádàrá rẹ bá ti pé táwọn ẹni ibi tí wọn fọ kan ìrìn àjò kádàrá rẹ ọrẹ mi tó bá jẹ pé omi lásán lọ bá ìṣẹ̀dá rẹ mu pé kọ tàtọ́ bá tà owó tẹ̀bẹ̀ dún lówó tọ́ bá jẹ́ pé iyọ̀ dídì lọ́yẹ̀ kọ tà ọ̀rẹ́ mi tọ́ bá ń ta iyọ̀ owó tẹ̀bẹ̀ soríire àìgbọ́ ìkìlọ̀ lọ́sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n fi sọ kádàrá wọn nù láyé òde òní o kádàrá ń bẹ tí máa sọ̀rọ̀ nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn tọ́ jẹ́ pé àwọn àgbà àtijọ́ wọ́n bá àwọn ọmọ wọn wọ́n bá mọ́nítọ̀ rẹ̀ tó kọ́rọ̀ wọ́n má bàa pọ̀wó ná ẹ wo àwòrán yìí ẹ̀yájú yín kẹ́ wo àwòrán yìí ẹ rí i pé arákùnrin yìí ń jẹun ẹ sì wo ohun tá a kọ sí pé ṣọ́ra fún àtẹnujẹ bọ̀dá mi bò lẹ́ẹ̀ fi ṣọ́ra fún àtẹnujẹ àǹtí mi bò lẹ́ẹ̀ fi ṣọ́ra fún àtẹnujẹ ọ̀pọ̀lọpọ̀ ohun tó sọ ògo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá ènìyàn nù lóde òní àtẹnujẹ ni àtẹnujẹ òun ló kó bá ọ̀pọ̀lọpọ̀ ẹ ní lọ́nà wo ẹ máa bá mi ká lọ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ fi ti gbọ́ ìyàwó ọ̀rọ̀. Yo
omo adam buruju nibo lo baye lati o don baye alaye je kiri se mama lo no ye ko de no ti ni ola aye o bele laye ko o bele laye ile aye ro bele o Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà, fẹ́lẹ́fẹ́lẹ́ òun nílé ayé gbà. Bọ̀dá ni ẹ̀bá kọ́gbọ́n lára ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kí ni wọ́n ń wí eléyìí sí kí ni wọ́n ń wí? Àìlákàkún àtàìgbàmọ̀ràn lọ́dọ̀ àwọn onílàákàyè òun tó jẹ́ kọ́ pàdánù agbára ìṣẹ̀dá rẹ̀ náà ni. Agidi lọ máa là káàkiri tọ́ máa fẹsẹ̀ janlẹ̀ káàkiri gbogbo làákàyè rí ojúkọ mògùn méjì trọ́fì lọ. Bọ́dá akọ̀wé àti ìdí ìlẹ̀kẹ̀ ẹjẹ́ àjọ kọ́gbọ́n oníkílọ́ọ̀bù ọ̀la kílọ́ọ̀bù ẹ̀yà ajé àjọ kọ́gbọ́n. Area sista tọ́pẹ́ yìí ni wọ́n máa wá dá ẹ́ńfílópù sí lọ́dọ̀ ẹ̀yí ni wọ́n máa fún ní fitẹ́sàn ojoojúmọ́ bí wọ́n ti máa ń kára wá wọn múlé èsì wá. Òjèrírí o pé òpònú òpònú ni á. Àwọn ọmọ tí ò tó ọ wọn ti kọ́lé wọn ti kọ́lé wọn lọ ìlú èbó bí a ń lọ Abidjan. Wọ́n ń gbé dáadáa ṣe láwùjọ àǹtí ilé yín ló sì wà. Àwọn ọmọye ilé ọkọ tó ti lọ́kọ tó padà sílé yín àlọ́ ọ̀gbọ́n ọ̀gbọ́n. Eríri ò pé kọ́gbọ́n bí ọ̀rọ̀ tá a fẹ́ sọ kò yé ṣe jàgídíjàgà kí wọ́n. Ẹ̀yin onílàákàyè ẹ̀yin ni mo fẹ́ bá wí. Ẹ̀yin tí wọ́n kọ́ rẹ ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹjẹ́ àjọ fetí kọ́ ìtàn yìí. Arábìnrin kan bẹ ó ní owó oríṣi oríṣi. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń rìn kì í ṣe pọ́ dáa jù kò lówó ju àwọn yòókù lọ láàárọ̀ ọjọ́ kì í ṣe pọ́ dáa fún ju àwọn yòókù lọ. Ẹ gbádùn mi. Àwọn yòókù náà wọ wọn jí ìṣẹ̀dá wọn sọ̀rọ̀ wọn ò kojúbọlé wọn ò ṣe ṣùgbọ́n ṣàdédé lójijì. Owó ọkọ ń bẹ o owó ìyàwó ń bẹ o sẹ́mi pé àwọn owó kan ń bẹ owó ọrọ̀ ajé náà ń bẹ. Ṣéyà máa sọ pé ìnífẹ́kọ̀ọ́kọ̀mí ọ̀fẹ́lómi àbáfẹ́yàwó kánú ni ó sì fẹ́ kàdúná lójú rẹ̀ ọba padà wálé àǹtí òpònú. Owó ọrọ̀ ajé ìwọ tó ń ta sọ́tò tó gbégbá ayọ̀ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀rí pé rẹ̀ ti dàrú. Kọ̀fẹ́ kẹ́nì kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun kò ti rí sí ara. Ẹlòmíì obi sọ́ọ̀pù rẹ̀ lẹ oní sọ́ọ̀pù kẹta tàbọ́n nínú kẹrin lẹ́hùn ni wọ́n máa lọ ránjú. Apá àwọn ọmọ sí àníyàn máa wò sáwọn èèyàn tí ń dọ́dọ̀ rẹ̀ kí n wàhálà ayé ti ẹ báyìí nísìnyí. Tọ́fẹ́ parẹ́ nítorí ajé alájé wọn ọlọ́run bá lẹ́dàá ọjẹ́ láyé ní ọjẹ́. Ṣé rí arábìnrin yìí ọlọ́run kúkú kẹ. Wọ́n wá lọ gbowó àwọn yòókù rẹ̀ pé àní ṣé òun fẹ́ tẹ kóun olówó jà àwọn yòókù òun lọ. Wọ́n lọ ṣe bí wọ́n ti ṣe. Ṣùgbọ́n ọlọ́run tó fẹ́ la àwọn yòókù ìwọ́n tó máa sọ pé ọ̀sálà. Ìwọ́n tó máa sọ yín pé kò sí agbára ìṣẹ̀dá. À ń sọ fún yín pé àwọn ẹ̀dá ènìyàn kan bẹ. Bí wọ́n sùn ọlọ́run á máa fìran hàn wọ́n. Ẹlòmíì ò ní sùn lásán tọ́jẹ́ pé tọ́ bá dájòkó ẹ̀mí rẹ̀ ọ́n máa bá a sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sì sọ yìí bẹ́ẹ̀ ni ó rí. Ẹ gbádùn mi. Oríṣiríṣi ẹ̀dá ènìyàn lọ́lọ́run dá sáyé. Ọdọọdún ni ọ̀ máa lóhun ṣe bẹ́ẹ̀ dè. Àwọn yòókù tí wọ́n wá jọ lówó nǹkan tí ó ti ra bá fó fáwọn yẹn ìgbà tí òun ti lo òkè jù wọ́n lọ. Débi pé wọ́n sẹ́yìn yáwó ṣe bísínẹ́ẹ̀sì lọ́wọ́ rẹ̀ nǹkan ṣáá gbára wọn. Débi pé wọ́n bá fẹ́ ṣe patí àbí wọ́n sì náwó kan. Òun ni wọ́n sábà pe nọ́mbà rẹ̀ ẹ̀ló sọ̀gbàgbé ọ̀ndì tẹ́ẹ̀nì sọ̀gbàgbé ọ̀ndì fọ́ ìwọ ni o ìwọ ni chapẹ́sì o ìwọ ni sojú o. Wọ́n ń gbà sí àwọn yòókù rẹ̀ ṣe. Wọ́n ń gbà sí wọn ṣe. Olówó lọmọ náà lẹ́yìn ọmọ kọ̀sọ́mọmọ́ wèrè
a si ki awon eni eleni ni se ngbalu e be mo bo se ngba e ma ba nka lo gbogbo e le gboye kekekele kogun onu re Eyan mo pe ile aye lasan ni mo wa ile aye mo ya kokoko ni loju elomi bi kile omo ko ma su ni won wa mura kankan kan ni o ma ranju ko ladugo won ma fara ni awon ayalegbe won won ma ranju ko omo ti ko se labe won won ni fe odide ah e ma se be ọpọlọpọ ya ọkọ ni o je yawo ọmọ re ugberi ti o gbogun ti e ma se de mo ko da laarin ore ọpọlọpọ ni lo ọmọ kadara awon ore o tori kun ma le dide kun ma le gato kun ma wa ya okun orun te fi sorun ka ki ku ba de wo le npe seeni seeni ti won si fi wo owo sare na ni oponu esun tori e la tun so pe e ma sora e ma ki sara latari atenuje ya party after party toro ko e kilo fun ogboran eriri o pe to ba gboro yi oko gbon be erire ti o pe yan yo pe nisin olo je gbese a ma bi gbese ti wa o oponu awon ma aburo re ti n be lu ebo won yo 100 million o ma bo se pora oponu wa ba gboro yi ara re o bale owo ti baba re bi da olokowo o ma bo se pora oponu wa ba gboro yi olohun o si ola akaye e fe mo n to sele e ja ko gbon be to se ori nkan kan ma n sele ti awon ore re ba fe se nawo baya ni family won ti won so fun yo di di dana koda a ma pa odidi malu a se yo na wo le se ni se yo pa malu yo dana ile re ni wo ti dana ti won fi moto gbonje lo debi pe eni to wa ba keye inu re o ma du pe asiri ohun o tu ohun lo re gidi ti gbogbo eyan to ma wa dupe lo ah lo ti o ba ti lope yin eyan le iru awon lai mo yi pe asetani eyan ni esun seri malu yi ti won ba gbe debe ti won fi safu gbogbo eni to ba je nu nje won yi gbogbo eni yi na lo gba asiki won ara malu yi le yin ni ye olowo bu so so n pari ise si ko wa ni ja won ebi ti o je nbe oto ni won ti o se fun won je ode yi ni o wa lo everybody let them eat oponu si ni o ha kon bi elomi ba je de yo lo ra poly bag ni bi ti mu amala meje pamo bi en o ma fi kula yo eran bu inu eni to si n bu leran inu ti en dun ara e gbadun ara yin e gbadun ara yin oponu o wa di ojo kan itin se bo ti pe owo yi n po si ni àwọn kan máa sọ́wọ́n ni ọ̀rẹ́ wa kò á ní má dáa fún àánú ti ń ṣe pọ̀ ṣé owó tí ó kó fún ọ ni àbí kọ́bọ̀ ṣe náwó kínú rí ó dùn káwọn èèyàn pàtàkì máa ní kò sídìílé tí ọ̀sọ́ ọmọ ológo ilé eyín òun ní ọ̀tọ́jú ògo rẹ̀ tí wọ́n fògo rẹ̀ rẹ́ǹtì kò sídìílé tí ò sí ọmọ ológo ọ̀pọ̀lọpọ̀ ìyá dọmọ rẹ̀ sílẹ̀ ni ló jẹ́ kí àṣà yóò gbé ọmọ òun lọ èyí náà tọjú àwọn ọmọ yín ọ̀pọ̀lọpọ̀ bí ọmọ kalẹ̀ ni o ọmọ rẹ̀ mọ̀wé
nigba wa ni school sugba won ojiji firi won ojo mo yin o firi nkan se e to mo re o firi nkan se ayo ni ntaki tabi won gbegbo le lowo e wa lo wa awon to mo won ga loke e ngba mo wa ga won ma ko ofun yin ko oponu awon won ni o wa awon mo ti e na esun e nfa mi ba mi lo o wa fe se birthday kan ni ojo kan won pe lode mi o ase ti won ba pa eran yi tan aye o aye o ma aye eyan mo eyan eyan abidiyan yan o ni ose nle ti ma we e ti sun orun okun ti won ba pa eran yan loni ka pa won pa laaro yi yo ni won ge we ko won ti ge ton la ti ge gbogbo e tan won da gbogbo e sinu won o le wa won bafu yan won ti da gbogbo e sibe won wa ti bu omi si won fo won bu omi si to ba ti wa we ose yi omi ta fi sanra gbeyin yi yo joko ninu bafu yo wa da omi yi yo da si ori gbogbo awon eran yi yo ro papo ti ba ti wa ro papo ni gbolohun ti o ma wi e gbohun ti wi fun yin ni abi yo run kun yin ni bi ti gbe wi gbolohun yi awon ore re wa ti de awon wa kiri ikanu won sun tara won ka iwa nlaala ipe gẹlẹ bi arabinrin yi se nse gẹlẹ bẹẹ ni fi nlaala ọkàn tají látojú orun ni ni máa wọn a káàkiri pé alaburuku o ṣe ń gbọ́ọ̀rù rẹ̀ pé ń wẹ̀ lọ́wọ́ ọ wá ń gbọ́ pé ọ̀rẹ́ wọn à ń wéré yorùbá nínú tọ́lẹ́ẹ̀tì ni àyájọ́ ní ń pa ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá jẹ́ ń bi màálùú kọ́ máa di gbá kọ́ máa dàwó fóun kọ́ máa di kòkó bá bá a sásùn ọ̀rẹ́ yìí wá ní irọ́ ni ọwọ́ àṣẹ báyìí ìgbà tí ọwọ́ àgbọ́ ọ̀rọ̀ yìí ọwọ́ àpè àwọn tóun náà lò sí lọ́dọ̀ fún ẹgbàáhùn báyìí tó ń rí wọn sọmọ ohun tí ó ṣe kó gbìyànjú nínú ẹran tí wọ́n bá bù yẹn kò gbọ́dọ̀ jẹ́ mbẹ́ kó tọ́jú ẹ̀ pamọ́ tọ́ba ti wá tọ́jú ẹran yìí pamọ́ kó san omi ata rẹ̀ nù àsọ̀hun náà láìka àtẹnujẹ ọláìka àtẹnujẹ ìyẹn wá rọ tọjú ẹran yẹn pamọ fún un gbọ òdìjọ tó yẹn wá ní ọrẹ mi á tiẹ ṣẹbẹ kan lè wá mo ní kí n yọ dáa fún ẹran rẹ jọ kìnìún àná ó ti dáa padà sínú ọbẹ ó ti yí mọ àwọn ẹran mi ọjẹ wọn òdìjọ kejì lọ bá bẹ̀rẹ̀ sí ní ká ẹ̀wọ̀ nǹkan àṣewọ rẹ ni pé kò gbọdọ fi ẹnu rẹ kàn débi pé yóò mi ata rẹ ọkàn lẹnu ẹyin ẹwọhun tí ọlọrun fi tú náà sí rẹ pé ẹran tí tọta fáwọn èèyàn òun náà láyé tà fóun náà padà tọpọlọpọ bá wà mọbi tó ti ṣubú èmi kálukú ọmọ bí ó ti dìde ọpọlọpọ ẹyin ọkọ lóde òní oúnjẹ ìyàwó yín ò dùn lẹnu yín mọ o búkà ò ní búkà lẹ tí gbogbo olóúnjẹ àdúgbò yín lẹmọ ní èyí tí ń lo magi ẹyin lẹmọ èyí tí ń lo magi tíyàwó rẹ ọba mọ ọbẹ ẹsẹ lọ pe àwọn olópò àbáwọn kẹtìrà gbà wọn kọ sanwó fún kí wọn kọ ìyàwó rẹ lọbẹ ẹsẹ àyè dàgbà jùmùtà àbámọ lọ àákọ wọn sì kọ yóò yìí gbogbo ẹyin ìyá aláǹkárá ajojúmọ ẹlòmíràn mọ tẹlẹmíkà lòdì ni wọn wì òde olóde tí wọn tẹlẹmíkà lọ ibẹ ni wọn ti fògo rẹ tọrẹ o
awon elomi si nso de yi nitori tolohun lai fi kan ku kan sugbon sopo ta ba da mewa le ti patipa la firi meta atenuje lo ko ba opolopo ninu rin ajo aye eje asora si e ma fi ode lilo e ma fi ko awon omo yin e ma fi ode lilo e ma fi ko awon aya yin iwo oko ma je ode ijojumo ma je ko gbala kai re oruko mi ni lukman o ma ya dare baba ogbon omo odu agba e dara ko mo wa ni whatsapp group number wo le fi dara ko mo wa +234 80 3298 3298 tabi number ati Cotonou mi eje nfun yin +229 67 53 89 15 again ton wi +229 67 53 89 15 egba number keji +229 52 988 116 again to me +229 52 988 116 fanfare eyin te wa Nigeria pe fe fi code si 08032983298 akiba mo te ba darapo mo wa ninu whatsapp group yi e ma send the sticker o e ma send the link o won le mtn fun ya ni data fun ya ni promo afẹ o afẹ e ma send the sibe e ma gbe video kan wa lati bi kan e ma send the sibe e ba send the sibe won yo yin kuro ni o ofẹ ni eniko gbo lowo enikan o ofẹ ni o ni ma se gi ba dodo re ma delete e wọ́n náà pin kọkárí ní gúúpù tó bá wà sẹ́ndì síbẹ̀ kó lè já nfààní fáwọn èèyàn kó lè ta wọ́n nílà káyìdí a kì í bá àwọn ẹ̀lẹ́fẹ́ tọ́jú àrùn ọlọ́jọ́ pípẹ́ tọ́jẹ mú ewé àtegbò ẹ̀kà sí wa ẹ̀sùn fẹ́ bẹ̀rẹ̀ nípasẹ̀ iṣẹ́ yìí ni àbí àkọsẹ̀jáyé ẹ̀kà sí wa ẹ̀sán owó kì í sọ̀fẹ́ o àdúrà yẹn ó gbà o àdúrà yẹn ó gbà o ilẹ̀ kì í sú ká má rògo náà o lórí iṣẹ́ tí à ń ṣe o ògo yan tán o torí pé bílẹ̀ bá sùn tẹ̀rù tọmọ ní wá náà kàn gbogbo ibi tẹ bá wà aláàánú yín lọ́ máa wá yín kiri ni òjò kì í rọ̀kọ́ tà sí ilẹ̀ o olóore wọ̀ ní ìyàwá o àgbàrá kì í sáà má fọwọ́ kọ̀ nǹkan o gbogbo ẹ̀yìn tẹ wà lájò tẹ́ gbà yé ṣe rere o ọ̀tá alẹ́ ní máa ń robi sí yín ó di wọ̀ nílé lórí ọmọ wọn àjẹ́ ilé ní máa ń robi sí yín ó di wọ̀ lórí ọmọ wọn ọdọ olúkọ àkìtì bó o gbogbo ẹni máa ń korí yín níbi o ilẹ̀ máa lanu kọ máa gbé wọn mì tọ́ wọ́n máa fòyí sí lọ èmi ọmọ yín náà lúkúmọ̀nà máa yẹn dáre àbá ogún ọmọ ọdọ àgbà ire kàbìtì àtẹnujọ òbí pa wá o. bẹ́ẹ̀lẹ́bẹ́ẹ̀lẹ́ láyé bá ọmọ ìyá tọ̀ ní bá ẹni àbí ni bí ń dání. Yeah.